jọ mọ́ nǹkan tẹ́ ń sọ látàárọ̀. Okay. ó fẹ́ jẹ́ pé àjọ wà nú ẹ̀mí lọ́sàn-án yìí ni. Really? Torí pé ọ̀pọ̀lọpọ̀ gbà ló jẹ́ pé táwọn èèyàn bá dá business sílẹ̀ wọ́n máa expect pé àwọn tó wà ní surrounding àwọn ó yẹ ká máa bá wọn ra nǹkan kán lè support dream àwọn. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n báwo ló ṣe expect kán support dream nígbà táwọn gangan ní dream. Okay. Mo rántí ìgbà tí business mo kọ́kọ́ ṣe ní secondary school ní Elékúté. Elékúté mo rántí Elékúté. Elékúté náà máa fàgbàdo ṣe òní mo kọ́kọ́ ṣe. Àwọn tó súnmọ́ mi bí family ni mo expect kó yẹ kán máa rà á. Ṣùgbọ́n wọn bá mi rà á. Kí ló dé? Èmi náà mọ̀ di kò yé mi. Àbí kò mo wò pé kí ni gbogbo ẹ̀ tí ẹ support mi. Ṣùgbọ́n nígbà tó yá mo wá kó dà bẹ́ẹ̀ bá ti rà ẹ̀ ń kọjú sí àwọn tí ò mọ̀ mí rí. Ó dẹ̀ dìde lẹ̀. Ìgbà tí mo wà ní higher institution tí ò sówó láti tá a fi máa rárá wa mo dẹ̀ jẹ́ science student wọ́n rò pé kí la máa ṣe máa lọ máa ṣiṣẹ́ oṣù ní tá a bá parí kíláàsì láago 6 bóyá tí n bá máa ṣiṣẹ́ ọdẹ. Ṣùgbọ́n wọn àti mo wá wo mo wá rò pé mo mọ̀ bọ́n ṣe ń ṣe chinchin mo wá bẹ̀rẹ̀ chinchin. Okay. Àwọn kan wà tí wọ́n súnmọ́ mi tí mo mọ̀ tí wọ́n ń ta nǹkan nínú campus mo máa lọ bá wọn jọ mo ń ta chinchin ẹ máa gbà wọ́n ní ara àwọn ò lè gbà wọ àfi tí wọ́n bá approve ẹ̀ látòkè. Láti ọ̀dọ̀ VC lọ́hùn-lọ́hùn pé tí wọ́n bá ti approve àwọn gbà máa gbà. Ìgbà tí wọ́n pé àwọn tó wà sọ̀ráǹdì wọn support kìíní mo wá kúkú wá decide pé tí n bá ti ṣe tán láàárọ̀ kùtùkùtù kí n tó lọ school màá kọ́kọ́ gbé lọ wo àwọn secondary school tí mo mọ̀. Okay. Tí àwọn ìyá yẹn ò ti mọ̀ mí mo bẹ̀rẹ̀ sí ní ta díẹ̀díẹ̀ ìgbà tó yá mo gbé wọ school èmi á gbé lọ department tọ̀dọ̀ mi àbúrò mi tóun náà wá school náà gbé lọ department á máa ta lẹ́ẹ̀kọ̀ọ̀kan. ní chinchin nínú kíláàsì ìgbà tó wá yá àwọn èèyàn wá ń béèrè lọ́wọ́ àwọn ìyá yẹn pé ṣé ẹ ní anna chinchin because chinchin tèmi nìkan ló lórúkọ àwọn tó kù stapler náà fi máa mú èmi lo sealing machine mo tó forúkọ sí so tó wá béèrè wá ní anna chinchin ṣe ní àwọn òde wo ló tún jẹ́ anna nígbà tó yá fúnra àwọn náà wá pé ó dà pé a mọ̀ gbà lọ́wọ́ ẹ o èmi náà wá fún wọn condition. So a jẹ́ pé torí pé àwọn ní dream. Nítorí pé wọ́n ní dream tí wọ́n lọ́tọ̀ láti ta chinchin wọn lè support ti. wọ́n lè support yẹ. So nǹkan tá fi lè support yẹ ni pé kò wà successful pẹ̀lú nǹkan tó ń ṣe. Okay. Ṣe everything possible láti rí i pé o wà successful. Nǹkan tí màá ń bèèrè lọ́wọ́ ara mi ni pé ká ní pé wọ́n fi mí sí ìlú tí mi ì ti mọ̀yàn rárá. Ṣé ẹ ní survive? Tí mi ò dẹ̀ gbọ́ èdè wọn ṣé mi ní survive. Nǹkan tó máa ń sábà ṣe wá ni pé a ní habit kan pé ká máa expect kẹlòmíì support wa. We have that tendency láti rest on people. Kó yẹ kí lágbájá. Ó yẹ kan entitlement. That entitlement spirit we have it too much. And ó dìgbà tí ẹni tó bá fẹ́ ṣe business bá yọ entitlement spirit kúrò lára ẹ̀ kó tó lè gòkè. Kórìí rẹ̀ bẹ́ẹ̀ tí kò léèyàn. Kórìí rẹ̀ bí ẹni tí ò léèyàn ìgbà yẹn ló tó lè gòkè. Ṣùgbọ́n tó bá ronú pé ó yẹ kí mo súnmọ́ Ayéfẹ́lẹ́ Èkìtì kan náà láti wá ó yẹ kó lè support mi ó gọ́rẹ́ ẹ ní o. Until táwọn èèyàn bá tó rí dream ẹ̀ tán tó rí ibi tí òun lọ gangan náà tó máa support ẹ and that is exactly what helped me. Ìgbà tá a ta chinchin mo ta chinchin yẹn débi pé wọ́n ń pè wá láti ilé pé ẹ̀yin ọmọ yẹn wálé. Ẹ kúkú ti rówó tá a fi máa gbé. A ti rówó tá a fi tọ́jú ara wa ẹ ti ẹ̀ wálé. Nígbà tó jẹ́ pé a ti ń rówó ní chinchin. So tí èèyàn kan bá wà nísìnyí tó bá ń ṣe business rántí pé business ò ní dàgbà níjọ́ tó bá bẹ̀rẹ̀ kò ní wà successful lónìí ṣùgbọ́n tó o bá ti give up á padà wà successful. So tenacity yẹn la ní tó miss nínú nǹkan tó wà nílẹ̀ yìí ó ní mo yẹ sọ pé ọ̀rọ̀ tẹ́ ń sọ ó dàbí kẹ́mi àti yín wà ní the same spirit lórí ọ̀rọ̀ yìí. La fi sọ pé má kó bùkátà ẹ lọ bá olówó. má kó bùkátà ẹ lọ bá olówó torí pé wọn rẹ àwọn gan ní bùkátà tiwọn. Ó dàbí àpẹẹrẹ o fẹ́ yá 2000 lọ́wọ́ ẹnìkan ẹni tó lọ bá tó ní kó yẹ 2000 òun wá 20,000 òun wẹ̀ tó máa yá 20,000 ẹni tó fẹ́ yá ẹni yẹn náà 20,000 òun wẹ̀ tó máa yá ní 200,000 ẹni tó fẹ́ yá ní 200,000 náà wẹ̀ tó máa yá ní 2 million. So bẹ́ẹ̀ ṣe ń ronú pé ó yẹ kẹ́ni ní tẹ́ lọ bá tí ò fún yín ẹ rántí pé òun náà níṣòro. ẹlòmíì gan tẹ́ bá fi account balance yín hàn kò lè gbàgbọ́. Ọ̀pọ̀ olówó tẹ́ ẹ rí ló jẹ́ pé wọ́n ní liquid cash wọ́n ní wealth wọ́n ní worth ṣùgbọ́n wọ́n ní liquid cash tó wà lọ́wọ́ tálíkà míì ó ju èyí tó wà lọ́wọ́ olówó míì lọ. Kò ní liquid cash. Kò ní liquid cash
ó ṣeé ṣe kí Dangote kí àkáǹtì ẹ̀ rí di 0.000. ó possible. ó possible dáadáa kí àkáǹtì tí yín dẹ̀ má rí ìdí bẹ́ẹ̀. ṣùgbọ́n kò túmọ̀ sí pé kò lè ṣe nǹkan kan lọ́la tí liquid cash yẹn fi máa wá. so ìyẹn lèèyàn máa rò téèyàn bá ti ń bá èèyàn kan sọ̀rọ̀ pé ẹjọ́ assist mi. àwọn èèyàn máa ń sábà sọ pé ẹjọ́ assist mi. assist yẹn lórí kíni nǹkan tó o ti achieve tí wàá fi lè sọ pé ẹ assist mi lórí kíni. business idea tẹ ní ẹ̀yin lẹ ní. kí ni reason fún mi láti support business idea yín tí ì show ẹ̀. kò tí ì yé mi o. for example mo ní business idea. mo fẹ́ máa ta kíní ṣùgbọ́n mo mọ̀ tí n bá bẹ̀rẹ̀ sí ní ta owó máa wọlé tó pọ̀ gan. is your own business idea. ṣùgbọ́n kò tí ì sí reason fún mi láti support business idea nítorí pé o ò tí ì ṣe nǹkan kan tó show pé business idea yẹn ń lọ ibì kan. o ò tí ì ta ní o ò tí ì ṣe business yẹn at 100,000 at 50,000 at 10,000 kò o ṣe successfully o wá wọn ẹni tó fẹ́ fún ẹ ní 5 million láti bẹ̀rẹ̀ business pé tí n bá rí 1 or 2 3 4 people tó máa kó 5 million lẹ̀ tá a bá ṣe business yìí a máa rí 20 million. onú pépà ni ó kọ gbogbo yẹn sí. so ẹni tó dẹ̀ lówó láti support kò ní support paper dream ó fẹ́ support physical dream reality so until when you get there don't expect anything. ó kọ yín lórí social media. Joy Akinlolu lórí Instagram lórí LinkedIn lórí YouTube Joy Akinlolu tábàwà lórí Facebook Joy Akinlolu mo jẹ́ ṣe kankan fún àwọn èèyàn lórí Telegram Joy Akinlolu channel ni àwọn tó ti wà ń bẹ̀ wọ́n á sọ nǹkan tí wọ́n ń gain on a regular basis so ẹni tó bá ní interest ó lè join wọn then tó bá dijọ́ Monday ẹ pàdé mi ní Fresh FM bíi ní déédéé aago 3 kọjá ìṣẹ́jú mélòó kan sí 4. Joy Akinlolu. ẹ ṣé púpọ̀. ẹ ṣeun. Oga John, how you take buy all these things? Cut soap for me now. Now Mr. Bode, our corporate neighbor, call me say, why are they carry cash up and down? He say, AXA Mansard Money Market Fund, they give confirmed returns where I go